gbogbo èèyàn ọmọ Ẹ̀gbá mọ́ Lisabi agbóhùngbà kàlà bí bá ti ń pẹ́ báyìí sí ìṣe ni kẹ́ mọ́ dá mi lóhùn wípé bá wà ní ilé ọ̀hún ilé bàbá mi ni Ẹ̀gbá mọ́ Lisabi agbóhùngbà kàlà èyí lọ́mọ erí jogún ọlá ọmọ asátìmù mi kíkan ọmọ òṣìlẹ̀kùn palẹ̀ ẹ̀kúndé àrídìí ògo lójú ogun nísìmọ́ korí kí àwọn bàbá yín tó bí yín lọ́mọ ará kẹ́màjó méjì níyìn ẹ̀yin lọ́mọ ajógbẹ́rú ọmọ ajógbẹ́rú tí ò ní jógbẹ́kọ́ láéláé bẹ́ẹ̀bí nítorí wípé ẹrú nísìnyí ìran ẹ̀kọ́ nísìnyàn nílùú lẹ́wọ̀n bàbá yín tó bí yín lọ́mọ Ẹ̀gbá ilé ń bẹ̀ lọ lájú ti ṣẹ̀wá báwa ò Ẹ̀gbá ilé ibẹ̀ ni gbàgbọ́ ti bẹ̀rẹ̀ ṣe bọ́mọ Ẹ̀gbá ló lólúmọ ṣe bọ́mọ